gẹ́gẹ́ bí a ṣe gbọ́ owó tó ti torí yàn lẹ́lẹ́kejì gẹ́gẹ́ bí alukoro àti agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú All Progressive Congress ní sáà tá a wà ní Oyo State. Wọ́n fẹ́ béèrè wọ́n fẹ́ táwọn ìrìn àjò yín ṣé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ náà ni ẹ ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú yìí ni àbí báwo ni ẹ jẹ́ ká sáré wo àárín yẹn. ẹ ṣe àdúpẹ́ bó ti yẹ pé bẹ́ẹ̀ ṣe kí ni yẹn wọ́n kí n dá yín lóhùn pé ẹ ṣe ni ṣùgbọ́n mo lè má dá yín lóhùn pé ẹ ṣe fún àwọn ìdí kan ṣé kí n sọ díẹ̀ ẹ yàrá náà pẹ̀lú èèyàn tèmi jẹ́ ó jẹ́ kí n mọ̀ wípé ẹni tó bá ṣe nǹkan láṣeyè a máa ń kí epo iyì tó máa fìyàn sípò kò yẹ tó jẹ́ pé àjọyọ̀ àbí dáwọ́ ọdún lẹ̀ kó síwájú kò sí pé nígbà tó bá irú ẹrù tó bá sọ síbi tó dáa bẹ́ẹ̀ ká máa bá yọ̀ pé àákú eré ire o àwọn nǹkan yìí ló ń fà á tẹ́ pé láwùjọ wa àwọn èèyàn fi máa ń já wa kulẹ̀ ẹnìkan bá dapò kan lénìí ó ti wá yọ̀ kọjá àlà ó ti dunnú kò ní mọ̀ pé iná fún iṣẹ́ wà ń bẹ̀ tó pọ̀ rẹpẹtẹ so bí ẹni bí èèyàn délé nìsín tèbù wá ti wá ń kí ẹ kó iye ní o ẹ kó iye yóò ẹ kó tó yóò ẹ kó tó yóò ẹ jẹ́ ká ní sùúrù ká mọ̀ ní tí ó bá bí fúfú bá bímọ tá a gbóhùn ìyá tá a gbóhùn tọmọ tá a gbọ́ ti bàbá lẹ́ka rẹ̀ pé a kú ewu ọmọ òpè ká máa kí aburú kú ewu ọmọ láì tí ì bímọ. tí láì ń bọ́ lọ́wọ́ wà lọ́wọ́ àmì tí n bá gbọ́ yíyẹ yẹn ni pé yíyọ̀ tó yàn yẹn dẹ́ bí agbẹnusọ àti alukoro fún ẹgbẹ́ òṣèlú APC l'Oyo State kò kàn ṣe pé bí yíyọ̀ yẹn ó ní àfojúsùn so àfojúsùn yẹn dandan ní nǹkan tí èyí fẹ́ jẹ́ pé ó ṣẹlẹ̀ náà àbí ní tí mo fẹ́ kẹ́ ìran lẹ́yà. lẹ́yà sí ipò pàápàá nípò tó yọ̀ wá sí i ó ní nǹkan tí wọ́n retí àti ojúṣe sí àwọn ẹgbẹ́ tá a láwa APC alójúṣe sí àwùjọ a dẹ̀ ní ojúṣe sí orílẹ̀-èdè tó ìwọ̀n bá wà nínú òṣèlú lẹ́ni nǹkan àkọ́kọ́ rí pé ó ń láti ẹ̀yẹ́ bíi patriot bí ọmọ orílẹ̀-èdè tó nífẹ̀ẹ́ ìgbẹ́ ìṣẹ̀lẹ̀ fẹ́ kí ló máa tẹ̀ síwájú kó sọ nìkan ní bẹ nílùú èèyàn pọ̀ lù rẹ̀ ṣùgbọ́n ipa wo ni kálukú ń kó irú ọ̀rẹ́ ìlú tá bá ń sọ pa ọ̀rọ̀ òṣèlú politics òṣèlú fúnra ìdájú ó rọ̀ mọ́ ìṣèjọba ni tó bá ń sọ pa ìṣèjọba láti jẹ́ ìṣèjọba rere tí a bá gẹ̀ẹ́tì òṣèlú wa dáadáa ìṣèjọba wọ̀nyí náà yóò tẹ̀ wá lọ́wọ́ owó ṣèlú pọ́ńtà lẹ́yìn ẹgbẹ́ ìṣèlú kan pọ̀ rẹpẹtẹ ṣùgbọ́n ṣé bu wọn lọ́wọ́ ń ṣe nǹkan tó tọ́ ṣùgbọ́n náà ń ṣe nǹkan tó yẹ. so èmi ò rí adékẹ́dẹ́ pé bẹ́ẹ̀ àbí nǹkan kankan tó kọ̀ bàbàrà ní pé a jẹ́ alukoro àbí agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú èèyàn tó lè sí pọ̀ rẹpẹtẹ lù ṣùgbọ́n kí là níyàn wá kí la fẹ́ báàlù la fẹ́ hard sí democracy àti good governance láwùjọ wa. so àwọn ọbẹ̀ ni máa ń kọ bí yémi inú ipò tí èèyàn bá wà ní ipò má fi kẹ̀kẹ́ ṣáájú ẹ̀sùn kọ́kọ́ jókòó kó ronú pé ipò tó fi mí sí yìí o kí ni mo fẹ́ ṣe láti jẹ́ pé màá lo tó wà látàpá mi láti jẹ́ kí èròǹgbà àjọṣe papọ̀ ìlú kó jẹ́ mímúṣẹ. èrè ń bà ní tàdókù yàtọ̀ gẹ́gẹ́ bí ìlú àǹsí náà ìlú lè wà kó bọ́lá ikọ̀ tí mo wà yóò fẹ́ kówó jọ ni mo fẹ́ fi lókìkí ni lọ́tọ̀ fi mọ̀ mí ni bẹ́ẹ̀ fi kó ọ̀rọ̀ ìjọ ni ìyẹn náà lè wá gbogbo pé ìbò tí mo wà yìí àti mo fẹ́ ìlú láti jẹ́ pé ọmọnìyàn kí ìgbésí ayé wọn tún bẹ́ sọ́ sí kí ìlú dáa sí. so àwọn nǹkan yìí náà you just have to think about how best you can use your office to better the life of the people of the mass. ó ń yọ̀yẹ̀ sí ipò ẹgbẹ́ òṣèlú ni now bóyá ká bẹ̀rẹ̀ láti dé bí wọ́n ṣe ràn yín yẹn kí ni àwọn àfojúsùn tí àwọn ẹgbẹ́ ti là sílẹ̀ gẹ́gẹ́ bí objective ọ̀fẹ́ kí ni personal objective ti yín náà ṣé is there a place tó ti papọ̀. ó papọ̀ tí ò bá papọ̀ ni ẹ̀ ní rí mi nínú ẹgbẹ́ òṣèlú APC ilẹ̀ tèrè tó mọ̀ yìí a gbàgbọ́ pé APC jẹ́ ẹgbẹ́ progressive ní ẹgbẹ́ onítẹ̀síwájú kábàdẹ̀ ní ká máa wò láti filẹ̀ ṣẹ̀ papọ̀ láàrin bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ẹ máa ń sọ nípa progressive àwọn tẹ́ pé ní ìgbà ìgbádùn ọmọnìyàn wọ́n gbé síwájú ní tẹ́ pé front burner lọ́ọ́ gbé sí tó prioritize ẹ̀ ó lé àwọn kí aládé ọ̀ kára dẹ̀ ní ká lè dẹ̀ wá kí lè lọ síwájú ó lè progressive
ó dẹ̀ ní í ṣe pẹ̀lú ìkojú òṣùwọ̀n àti ìmúrasílẹ̀ àwọn tó bá wà nínú ẹgbẹ́ rẹ̀. So lẹ́yìn ẹni dàbí ilé ìpínlẹ̀ lọ́ máa wú lọ́wọ́ ó lè rí ìpínlẹ̀ lọ́ máa sí pé ó lè ìpínlẹ̀ lọ́mọ sàdára púpọ̀ àwọn tẹ́tí wọ́n sẹ́sí lọ́yẹ ìyẹn lè ìpínlẹ̀ lọ́mọ wọn ṣùgbọ́n èyí tó pọ̀ jù lápá ọ̀dọ̀ tí wọ́n bí rẹ̀ ọmọ Awólọ́wọ̀ rẹ̀ nítorí ipa tí Awólọ́wọ̀ fi lílẹ̀ àti ipa tó kó nípa ìdàgbàsókè àwùjọ. So jagungbọ́n alámọ̀ bí ẹ bá ń sọ nípa òṣèlú àti ìṣèjọba rere iwájú ni bàbá Awólọ́wọ̀ wà. Bàbá Awólọ́wọ̀ ti pín ìsìláyè àmì ti ta sí ẹ̀mọ́ àti ta sí. So ọdún èyí ló pé ọdún mọ́kàndínlógójì 39 years àwọn èèyàn ti ṣe ààrẹ lẹ́yìn ẹ̀rọ ayé lọ́wọ́. Bàbá Awólọ́wọ̀ kò sáré ó kàn jẹ́ premier western region ni. So àwọn ààrẹ ti wá lẹ́yìn wọn gómìnà ti wá mínísítà ti wá síbẹ̀síbẹ̀ fẹ́ẹ̀ rí níta àdìfọ́ báyà pé ẹni ìṣèjà Awólọ́wọ̀ lọ kò fẹ́ẹ̀ tiẹ̀ tó ìwé ẹ̀sùn Awólọ́wọ̀ gan. So àwọn olùkọ́ yìí ní nǹkan tó yẹ pé àwa wò pé ẹni tí wọ́n ti lọ kí ni nǹkan tá a lè ṣe láti tún ṣàwárí àwọn èèyàn míì tí ìròyìn ìwé àfojúsùn vision ní tí bàbá yìí ní láti jẹ́ kí àwùjọ náà nìyẹn kó lọ sí ẹyẹ láì nígbà àwọn Awólọ́wọ̀ wà láyé owó tó ń jẹ́ ọwọ́ àwọn òṣèlú èdè òtẹ́wọ̀ wọn wọ́n gbé ẹgbọ́n àtinúdá. They were so creative, they were so innovative, they were so they're taking. So their focus was how to create wealth for the purpose of having a good society for all to live in. So they are not the evolutionary type, they are not the selfish type. Ní àwọn ìlànà yẹn. So táwọn gbúra ní ẹgbẹ́ progressive láti gba olú outside the box nígbà yẹn ó sì ń bẹ̀ báyìí. Kò fi bára rí bẹ́ẹ̀ ìyàtọ̀ ti bọ́ àtẹ́rí pé owó kan ní ń change sí ṣùgbọ́n sílẹ̀sílẹ̀ náà Ọlọ́run tó ṣe ń dàda bíbí wọn kò kúrò láàyè àṣẹyìn pé wọ́n bá ṣì ẹ̀ lọ́wọ́ á ràn wá lọ́wọ́ ajá òwò yìí náà iye ìwé yìí ò. So until recently tá a ṣẹ̀ṣẹ̀ ní Sẹ́nitọ̀ Bọ́lá Tinubu gbogbo ọ̀rọ̀ pé à ń ṣe ìṣàkóso Nàìjíríà ó mẹ́rẹ̀ díẹ̀ inú ìfà bára wa lẹ́nu. Ṣẹ́rí nípa owó progressive ìmáàlì a sì máa sọ̀rọ̀ lórí ẹ̀ ó láwọn ìwádìí kan tí mo ti ṣe tá a máa sọ̀rọ̀ lórí ẹ̀ bọ́ ẹ má ti jẹ́ ká lọ síbẹ̀ ẹ jẹ́ ká pẹ́ mi wá síbi èyí gan báyìí ni ìrìn àjò yìí ṣe bẹ̀rẹ̀ kó tẹ́ di pé wá bọ́ sí ipò tẹ́ ẹ délé ni. I don't think anywhere in the world they will give birth to a baby today and they will name or christen the baby a politician. Nobody is born a politician. If you think your father was a politician, that doesn't make a politician at birth. So you go up to choose the path of politics. So to speak, I didn't start as a politician. Okay. So I set out already in life as somebody who was curious. So I wanted to have a good dose of education and normal orientation because I've always been somebody who value love, affection, and betterment of society wherever I find myself. So I try to add value. I try to play my part in a way that people around me will have a cause to say, no, he's doing his best. So going forward, I had the veil of attending primary and secondary school. So I decided in 1980, when I was on a road at St. James Anglican Primary School, Agbo. So in the bigger where we are, it's known as a church today. Okay. But at that time it was Agbo village. Okay. So but it was about Abule village area. But there was this kind of kidnapping, which is just reenacted said now. So at that time, so it was at its release stage. So on job day back. So my mom had to withdraw me. Okay. At that time, so I was withdrawn from that school. So later, a year after, so I had to
be already the other school came. CAC Primary School, Monoton. Okay. So I switched to have this after I completed my primary one. So I had a uncle at that time who was a military man, a soldier. So he came all the way from Mina, and he said, you people cannot be going to civilian school, so I want to take you to Army Children's School in World. So when we were taken to Army Children's School, so they asked us to produce a report card at that time for them to know where to place us. So my uncle, he also had his own daughter who was my age mate at that time. Shade, now late. So, but that one did not pass at the primary one level from the previous school. So when we brought to Army Children's School, he said that we should be placed in the same class. So the teacher at the Army Children's School at that time, they said, it's only this day that is qualified to be in primary school. So he said, immediately that one put them in the same class. So that large. So I had to start all over again. That means I had to spend 3 years to be in primary one. So and from there I finished my primary school in 1988. So I got admission into secondary school. So then I got double admission at that time, which was rare. So really college and Johnson Academy. But due to possibility, Academy was very close to our resident at academy at that time. So I chose Johnson Academy. So where I finished in 1994. Yeah. So after my secondary school education, so I had another cousin at that time who was in Lagos. We came down to Ibadan and he said I should follow him to Lagos. So when I got to Lagos, so I became a dock worker. So a dock worker. So àwọn tó ń ṣiṣẹ́ ní ibùdó ní Nigeria Authority. So I was a casual worker in that place at that time. So I was there 1994, 95, and early 1996. So when I was a dock worker, so I encountered some experiences which prepared me to realize the fact that I had to be educated. ẹ jẹ́ pa lọ́nà náà àwọn ìrírí wo nìyẹn. Like ìgbà yẹn tó bá wà ń bẹ̀ ẹ máa ní àǹfààní láti rí àwọn òyìnbó tí wọ́n ń kó ọjà wọlé tó ń kọjá lọ. So àwọn èèyàn tẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ pé import and export tó ń ṣe. So there àwọn èèyàn míì wà tẹ́ pé tẹ́ bá ní agreement pẹ̀lú wọn wọ́n á hàn pé so why are you a dock worker? Ó dẹ̀ pẹ̀lú intelligence pẹ̀lú courage pẹ̀lú everything wọ́n á kàn rí in you. So I met a lot of people who encouraged me that, boy, you need to go back to school. So you have to to be as a casual worker. So the future is bright. The way I look at you guys. So I was encouraged by a lot of people at that time, and I just said it to myself, no, I needed to issue the advantage of these people. So I came down to Ibadan. So I got to Ibadan, and I was assisted to get admission in that same 1996. So I didn't have an inkling of what the future would look like. I just wanted to be educated. So when I got there, so they gave me 2 options. I should choose between mass communication and secretary administration. So I settled for mass communication, and that was how fate made me a journalist in the embryo. So I caught my journalism seat in 1997 at the Font Sketch Press Limited, where I was tutored on the nitty-gritty of the journalism profession. So I met juggernautes in the field of journalism, such as Mr. Ben Kanadi, Okeolatoye, Shakin Babalola, Sunday APC, Toye Records. You just name them. These are gurus in the field of journalism. So they taught me what I can call practical journalism in 1997. So in 1998, I finished my ND program. So I went for the year industrial attachment, very compulsory at that time. So I returned for my HND. I think it's still compulsory. It is. Well, I don't know what is something. Okay, now, okay. 1997. It's now a long time. So in 2000, I went back to the Polytechnic Ibadan for my HND program. So and I finished in 2002. So immediately after,
I went for my mandatory NYC scheme. So then I think that took me to Abia State. So I finished in February 2004. So, and I started as a young journalist. So at that time, but at some point in my journalism career, I became disenchanted. How? So the experience at that time made me to lose interest in the process of journalism. How? The pay was ridiculously low at that time. And they will still want you to be at your peak in terms of productivity. But the pay was not encouraging at that time. And I had settled down as a family man at that time. So I had my wife, we were expecting our children at that time. So, but the money could not even take care of the needs of my immediate family at that time. So I had to think outside the box. Even though my colleagues and my senior colleagues at that time, they were living fine. But what they were doing at that time was something I couldn't try at all. So they didn't rely on the monthly salary at that time. So they were like, they call it Ozu, even at that time. So you go for an assignment, and after the assignment, you have to wait behind and start something like house begging. Yeah. Also, I'm actually that who write your story very well. So you have to tip on stuff like that. And it's Àwọn èkó bá ti lọ, they are àwọn wà dúró. wait behind. So by nature, mi ò láì pé kí èèyàn máa tọrọ bárà máa Nígbà téèyàn tọrọ bára lẹ́yìn rí sí. ṣe kakú yẹn pé ṣé ga ó máa fẹ́ ṣe lè dà. Iṣẹ́ fẹ́ ṣe tí mo fẹ́ ṣe ṣiṣẹ́ mi kí lè bá èmi lọ. Bọ́ tí bá dúró pẹ̀lú yẹn, aṣọ èèyàn ò ní bò òdodo. Ẹ máa fún èèyàn ní 5,000 lóṣù, 7,000 lóṣù. So èmi gẹ̀ lélẹ́yìí mo wà ambitious pé eléyìí ò sọ̀nà fún mi láti ṣe. So I had to try something else. I went into insurance. Yeah. I started with Leadway Assurance at that time. And later on, I joined the pension management industry. So I became a staff of Fidelity Pension Managers Limited, a subsidiary of Fidelity Bank. So I was posted to Osogbo as the head of operation. So moving forward, Ìyẹn sì ṣẹpẹrẹ ju àwọn oúnjẹ in fact, so that launched me fully into the corporate world. Okay. So After that time, you have forgotten everything about journalism. not everything. You see, the that's writing skill in me was still vibrating. Yeah. So ó sì ń sọ kúlúkúlú kí ló yìí. Man, come by here. You see, don't let me forget this. Even in 2005, so I had a brother at that time who tried his best to lodge me into politics. He's now a commissioner in the States. Local. So he's in the Dr. Wasiu Olazufosun, Commissioner for tourism. and culture now. So he will invite me to Felele, then the home of our late leader, Alhaji Lamade, the former governor of Oyo State. So I will follow him to Felele, resident of Lamade, where they usually had their meeting. So intermittently. So at the meeting, so he was in charge of the information management for the group at that time. In fact, AC after the death of the AD, so they moved to AC. So he was the one in charge of. So I was assisting relations, so I was assisting him. So then I had to bring my journalism prowess into beer at that time. So I was the one writing the releases. Okay. So for AC and at that time, but while you were still at Fidelity, Leadway, did that Fidelity. Okay. So 2005, 2006, 2007. So I was doing that. So I would go to Federal with him occasionally. In fact, sometimes he didn't want to. So he would just call me on the phone. I will feed me. So what happened today? Put it into writing. No, let me have it back. So through email, there was like WhatsApp at that time. So email, and that was all we had at that time. So, and we carried on like that until 2011. So when our party, then we had moved from AC to ACN, Actual Colony of Nigeria. So it was the ACN that we used to dislodge the PDP in 2011. So they just said that, so we need to compensate him.
So that was when the idea of asking me to resign my appointment with Fidelity came in, and they said, And you did. I did, because I was the prayer was just too much for me to receive at that time. So they said I had to go to Abuja with an elected senator at that time, Senator Femi Lanley. Okay. So Okay. and I was registered as an aide to the senator. So that's why Assembly was the one paying my salary at that time. And that time the salary was very, very okay for me. So compared to what I was earning, even as a senior staff at the Fidelity Pension Managers Limited. So that was how I You got into politics. this is fully proper. So 2011. So we find ourselves in Abuja, and from there, so I had to resign my appointment in 2014. I came down to Ibadan. So for some political reasons, which I wouldn't like to dabble into now, because it's a very long story. So I came down to Ibadan, and I got infused into the party management system proper. Then our party head office at the state level was at Imesu at that time, and the chairman of the party was Ababa Akin. Okay, so I was the one who said, "You will be useful for the cause of the party. So come around, we'll make you the director of publicity and strategy." Ẹ ti kúrò ní ọ̀dọ̀ Òṣìṣẹ́ lẹ́yìn báyìí. Yes, let me quickly say this. Okay. What made me to leave Senator at that time was that he defected from the ACN to the Accord at that time. Okay. At that time, I was leader with me. Also for me, so he had altercation, and he had to leave the party for Ajimob. I said, ACN no mama be our day Abuja, so me they betray progressive. So he said, yeah, go and resign. And I did. I resigned my appointment. I even had to forfeit all my entitlement at that time. Severance package, everything, running to millions of naira. So I forfeited everything. Ìfẹ́ ìdọ́nà ló tó bẹ́ẹ̀ yẹn ni àbí. I felt that if I had followed into his accord, I felt that would be that one to betray the trust and confidence of the progressives. Yeah. So, and I later paid out. So the way I look at it, I said, Accord. I saw Accord as a conservative party. So me leaving my progressive family for conservative, no, it won't happen. So you left all the Forfeited everything. I forfeited everything. So at that time, and when I got to Ibadan, Did you have a plan B then? nothing. I didn't. I was naive. So I was naive. Looking back now, it's naivety. It is. You see, Because there's nothing to fall back on. exactly. I ought to have handled this in a better way at that time. Even those babas, the progressive babas at that time, they faulted my action. Because I had only a few time to spend for me to be qualified for the largest. Hey, why tó ṣe wá? How should endure? Listen, though, you should endure, go to play along. Títí wọ́n ṣe bí wọ́n lè mọ ohun tó fẹ́ gbà. Exactly. So that was how everything unfolded at that time. So later I became the director of publicity and strategy for the APC. So APC had been in the cell at that time. In 2014. 2014, okay, 15. Okay. So we began the preparation for the election of this Abiola Ajimobi. So I played a key role in his re-election, so that people others should notice that there's somebody called Sadare somewhere. So I was, because the man elected to be the PR of the party at that time wasn't a journalist. He didn't have a journalism background. So they relied on me to be the acting public secretary of the party at that time. And the role gave me the opportunity to play it very, very well. And we recorded each success in that election, because the election was keenly contested at that time. So it was keenly contested at that time. And the media at the back of the party did well to at least to facilitate success, victory for the party at that time. And up till now, so people will still reference our activities at that time and say, no, you guys should really try it at that time, because it was a collaborative effort at that time. So we had many people who were on board at that time. It wasn't like now that the Vacon cannot hear the Vacon as against. So, but we thank God for today anyway. So things are beginning to take proper shape as we used to have in our party. So
moving forward in 2018. So after on board, because if you got, I wanted to bring out some things there, Okay. and it's going to lead us into discussion proper. Okay. After the election of Senator Abiola Ajimobi, Yeah. so what happened after that? After his re-election, you see, so I don't want to bother myself with certain things that happened after the 2015 election because yesterday has become history. I personally did not get what I deserved in the government of Abiola Ajimobi. Based on the effort. We had not of effort. I put it in the struggle and the results we achieved at that time ought to have put me in the right pedestal for patronage. But nothing came my way. But using your office, I mean, I want to believe that you had seen that they also They see the does of my then. They see this does see me as bill deciding Probably because you worked for land laying. So at maybe that the time, the trust wasn't there. wasn't there. And you know, in politics, you have all manners of funny characters. People who meet you on the road out, they will beat you with all enthusiasm. Later, behind your back, they will be saying all sort of things. You say, wow, ọmọ lẹ́yìn ni o. Ẹ máa wọ́n rẹ̀ lóbi tí ẹ ti lọ fún ní information lọ́tẹ̀ ni o. Ó kàn sojú ayé ni o. Ẹ má fún ìgbọ̀tọ̀, ẹ má fún láyé o. But me, I didn't even bother to be so kind of a background work at that time because it was not, and up to today, it's not enough for you to say, I'm committing everything I have into a struggle. Okay. In field of policy. There are certain steps, there are certain behind the scene move that you need to make. So you need to a kind of genuflecting. So táyé bá rí ẹ, tọ́lọ́run bá rí ẹ, káyé náà láyé rí ẹ, kan rí ẹ. So àwọn ọkọ ẹ̀ làwọn ò mọ̀ ọ́ ṣe. And not even now àti ìmọ̀ ọ́ ṣe náà, but we believe that providence is there to take care of people like us. So tó bá jẹ́ tiwa, akọ́rá lè tiwa náà ni. So kí nìyẹn ó wà mọ́yà náà lé ayé ń bí. But politics, if you look at politics, there is a multi-dimensional way to view politics. There is this practical politics. There is this political politics. So these are two different things entirely. So if you are not into it, there is no way you can understand politics to the fullest. So being a professor of political science does not make you deep in the area of politics. So unless you come into it and you practice politics. So what is so deep, so wide, so that hey, it's only those who are in this that can understand it. So you, a reporter of a political reporter, they play. Kò sí nǹkan pé àwa là ń kọ́ bá wọn. Tó bàbá wo àlá ò lè mọ nǹkan tó ń ṣe. Ní tí òyìn ní tí yàrá lẹ́. Mo pẹ̀lú ẹ̀kọ́ lóòdù náà. Ní tí ọ̀sán tó ń gbà mí nílùú wàhálà, àwọn olóṣèlú kan máa sọ̀rọ̀ kó tó ń sọ ó mọ̀ yìí ọ. Kò ọ̀tọ̀ ní ọ̀rọ̀ tó rí aṣọ sójú tó ń jẹ́ sọ́ọ̀sìn, ọ̀tọ̀ ní àwọn body language. Ọ̀tọ̀ ní nǹkan tó máa gbẹ̀yìn. Meeting before meeting, meeting after meeting. There is a campus even within caucus. Within caucus. So bó ṣe máa òṣèlú burú gan, ó le gan. So tó bá retí pé ẹ náà máa ṣẹlẹ̀sán, máa wòran. Bó tó bá ń fẹ́ sàn náà nílé ayé, wàá ní àwọn ọ̀rìn. Mi sọ pé kí ọ̀lọ́ máa sògùn, máa bàyàn jẹ́. Pé ìwọ náà ó di rẹ̀ bẹ́ẹ̀. Wàá tẹ àwọn kan lásán mọ́lẹ̀, wàá tẹ àwọn kan lẹ́yìn ẹsẹ̀ mọ́lẹ̀, wàá já àwọn kan lè kánná pé ẹ rí mi ń bí ni. Àìrí ẹ̀tọ́ tèmi lélẹ́yìí. Pété ra wò pé ó yẹ ká lè mọ̀ náà, ṣe tó túbọ̀ tí mo ṣiṣẹ́. Ṣùgbọ́n ààrẹ tó máa wọ̀ mí ṣe. Kò lè ṣe é pé onísùúrù ni tẹ́lá nílé kò bá yí wẹ́rẹ́ ni owó kò mọ̀ dá ọ káàkiri ni. Ìwọ náà ó mi nǹkan tó tẹ̀lé tó bá ṣe ní sùúrù náà wàá tún lágídí wàá ní gbogbo nǹkan téèyàn máa ń ní. Wàá kàn mọ́ bí téèyàn kó ti apply ẹ̀ ní. Bí wọ́n kó ṣe sùúrù tó bá lo agídí ń bẹ̀ ìyá á jẹ̀bi. Bí wọ́n tó lágídí bá ṣe sùúrù ń bẹ̀ ìyá ló jẹ bọ́ bẹ̀. Sọ bó ṣe ní ṣe rí nìyẹn. Bó ṣe rí yẹn pé onísùúrù ni ẹni bá fẹ́ sí náà ló máa ń wà ẹni bá fọwọ́ sí lẹ́nu gbẹ̀ lọ́wọ́ wáyé wáyé. So you're to why Bible the other bá a ṣe wáyé páàrí láàrí àkọ́kọ́ wà tẹ́kẹ́ bóyá agbára ò ṣeé ṣe ṣùgbọ́n mo ti wà wáísà mo ti mọ̀ ju nǹkan tí mo mọ̀ níra ẹ̀ lọ ṣùgbọ́n pẹ̀lú bọ́lọ́run ṣe dá èmi by nature kò sí dandan gbogbo kankan lé ayé àbí wàdùwàdù
ibi tá a kú délé ní kò sọgbọ́n àti òye wa Ọlọ́run ló mú wa dé ẹnìkan ìṣe kò lè yẹ kúrò láàyè rẹ̀ ṣùgbọ́n o ìyẹn ò túmọ̀ sí pé tó bá gbá mi létí mo yàn á fọwọ́ ra bí mo ṣe ìgbà kan nìyẹn. ẹ sọ̀rọ̀ kan tó wà ok. tó o bá gbá mi létí nísìnyí báyìí tí n bá tẹ̀lé gbọ́ létí mi ní ọjọ́ lè kan náà àbí kí n yàká sí ọ màá ti yọ ló fún mi kan bẹ́ẹ̀ tó ṣe ni ẹ. kò mọ̀ òkú bẹ́rẹ̀ jẹ́ ìyẹn sẹ́dẹ̀. so bó ṣe rí nìyẹn tó o bá gbá létí kan tó o bá lọ fẹ́ gbàdá o lè gba mẹ́ta padà kágbà yorùbá kẹ́ni ẹ ṣùgbọ́n jẹ́ kó mọ̀ wọ́n náà ètò ọkùnrin tó ń ṣe fún ọ kò tẹ́ ọ lọ́rùn wọ́n lè sọ gbé èdè ìjọba wọn mọ̀ ní fún lẹ́sẹ̀ tó sá lọ bó ṣe gbà nìyẹn. ẹ sọ̀rọ̀ kan nípa progressive politics ẹ wá sọ̀rọ̀ nípa bí APC bó ṣe rí 2014 2015 náà ẹ̀ tún wá sọ pé ok pé a dúpẹ́ pé bóyá nǹkan tí fẹ́ máa padà bọ̀ ń sìn na as an outsider gẹ́gẹ́ bí oníròyìn a rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹgbẹ́ just to portray nǹkan tẹ́ ẹ sọ ẹ wá fẹ́ kí n dárúkọ màá dárúkọ dárúkọ. wáyé rò pé àwọn kan ṣe wàhálà ní àwọn ò jẹ́ especially Oyo State I'm talking about federal now. ṣé orúkọ program yìí ni. my consensus the census yẹn ni tètè bá ṣe rí lásán ẹ̀hẹ́ holds bad na ẹ kí ẹ ṣe náà nígbà tí wọ́n di ìbò primary ní Abuja gbà ẹ wà ń bẹ̀ ẹgbẹ́ bíi delegate. tí ìyàwó lẹ ń sọ. tí ìtàn ṣe last ṣe kí ẹ sáré dàbí 2023. ibi náà ti dì í. náà ìtàn lọ ṣe l'Abuja ní ó fẹ́ sọ ni pé nígbà yẹn àwọn kan l'Oyo State at least tí àwa mọ̀ gẹ́gẹ́ bí oníyẹn táwọn follow by ara wọn ní swagger àwọn kan tọ́kọ̀ra wọn dán. àwa náà ní swagger ló wọn swagger ní director of bí ìdí ara swagger rẹ ọ̀fìn. tọ́kọ̀ra wọn dán wọ́n ṣe iṣẹ́ gan-an l'Abuja náà lọ ara àwọn tí wọ́n jọ díje pẹ̀lú ààrẹ tó wà ń bẹ̀ sìn ara wọn ni igbákejì ààrẹ ń gbà yẹn Yẹmí Ọ̀ṣínbàjò Rotimi Amechi Fáyẹmí Káyọ̀dé Fáyẹmí bọ̀ nígbà tí wọ́n ṣe bọ́ọ̀lù kọ́lé nígbà tí wọ́n ṣe election yẹn tán á rí i pé ọ̀pọ̀lọpọ̀ náà àwọn tọ́jọ́ díje gbà yẹn wọ́n fi taratara wà nínú ẹgbẹ́ ní federal gbà yẹn ní state. mo máa ń kà lórí ayélujára nípa ẹni tó jẹ́ ẹni ká dárí kọ sẹ́nitọ́ SOJ Sọjí Àkànbí àwọn náà wà lára swagger gbà yẹn àwọn náà fi taratara lára nǹkan tá a máa ń kà dánsìn ni pé bíbà téèyàn wò pé gbogbo nǹkan tá a ṣe wọ́n fún wa bẹ́yìn náà ṣe ń ro gbà yẹn kí ló fa nǹkan ẹ̀ number one then ṣé àtúnṣe ti bá àbí bẹ́yà wọ́n forí títí tí ó fi di 2027 náà ni. wọ́n ẹ ṣe àdúgbò tẹ́lẹ̀sọ̀ pa swagger kópa tó ipa ribiribi ní àtàrí kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kó lè di ààrẹ so wọ́n kópa àwọn tẹ́ dárúkọ yẹn Sẹ́nitọ́ Sọjí Àkànbí Ọ̀sánlélé Adéyẹyè Sunday Adépọ̀jù Abíọ́dún Adéòtí so àwọn olóyè Sàlàkọ́ Túndé Ọlátúnjí late tí ò kọ́ mọ́ Túndé Ọláníyì àwọn tàjọ ṣiṣẹ́ papọ̀ nìyẹn ń gbà yẹn so àwọn Alájà Adésọ̀yà so èèyàn pọ̀. wọ́n tún wá ṣe dáadáa sọ nìyẹn tí group yẹn. ẹ ṣe àdúpẹ́ group yẹn jẹ́ ọ̀kan nínú àwọn support group so we had and we still have many support groups. Yep. And ṣẹ̀dẹ̀ ló ṣèlú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ó lè máa ta àwọn ọ̀kan lọ́rùn bọ̀ máa ń sọ kò ṣe gbogbo tó bá ṣe ló máa ń jẹ́ o. ní báwo. kò ṣe gbogbo tó bá ṣe wàhálà òṣèlú ló máa ń jẹ o yẹ. àwọn olú máa ń jẹ. kò ṣe gbogbo wọn. àwọn olú máa ń jẹ. tá a bá sọ ọ́ sì fún àpẹẹrẹ tẹ bá ní ààrẹ wà nísìn Nàìjíríà ní 36 states bẹ́ẹ̀ni pẹ̀lú FCT state kọ̀ọ̀kan ẹ̀wọ̀n èèyàn tó máa wà ń bẹ̀. ká ní àpẹẹrẹ nísìn nípínlẹ̀ Ọ̀yọ́ àwọn tó ń sọpọ̀tà síwájú ń gbà yẹn wọ́n ṣiṣẹ́ gan gbogbo tàbí aṣíwájú nígbà yẹn kò tó 500,000 bẹ́ẹ̀ni ní Ọ̀yọ́ state. kan tó 500,000 people tó dìbò yẹn or 488 tó dìbò yẹn ká sọ pé sí àwọn èèyàn 100,000 ò ní wọ́n kópa wọ́n ṣiṣẹ́ gidigidi fún aṣíwájú táwọn yìí jẹ́ olùdìbò ẹ̀kọ́ ẹ̀jọ̀ èèyàn 100,000 níbo ni aṣáájú kó wọn sínú ìjọba à ń sọ̀rọ̀ yẹn ṣe nìkan nìyẹn ẹ tó fẹ́ ṣèlú gbà mí á rò wí pé
òun fẹ́ tọ́jú ṣe dáadáa fún ìlú òun dẹ̀ fẹ́ so odi pọ́lọ̀ òun sọ̀rọ̀ lẹ́sàn-án àti wípé torí ẹ̀ bá wá sọ́wọ́ tó ń directly kó dúpẹ́ fọlọ́run tó bá dẹ̀ wá tó àwa kí ni pé sọ bá wà ṣe rí ó ní kí ni pé sí tí ò bá wà ọmọ ẹni máa ń sọ àbálọ̀ náà ni o torí pé ṣe rí ọ̀rọ̀ ilé ayé yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì wà dẹ́ pé wọ́n ṣe ibìkan tó ń jẹ́ ń bẹ̀ ẹlòmíì náà dẹ̀ ṣe ibìkan tí ò ní jẹ́ ń bẹ̀ ọlọ́run ṣe ṣètò ayé ni àdúrà tí wàá ní pé ọlọ́mọdé ká ṣe àṣe ìjẹ́ àṣẹ ìtọ́sọ jẹ́ àkànbí àgbà ẹgbẹ́ ni wọ́n náwó wọn lọ́ra wọ́n gbìyànjú wọn nígbà míì èèyàn máa ń fa wo nǹkan gbà míì ìyá gbìyànjú tèèyàn àdàbà wo tọ́lọ́run ṣe fún yàn wọn ò tí ì jáde kí wọ́n sọ pé àwọn Oyo APC mọ́ o àbárùn bá síwájú jà o ibi àti wọ́n sọ̀rọ̀ wọ́n wà ní wúrà bá ṣe ń sọ̀rọ̀ yìí a sì chaati lóru lẹ́nìí àmọ́ ẹ̀gbọ́n mi dáadáa lọ́wọ́ lídà mi ni wọ́n ẹ̀gbọ́n mi ni wọ́n máa ń sọ̀rọ̀ dáadáa so ẹ tó máa ń encourage mi ni wọ́n ṣùgbọ́n gẹ́gẹ́ bí èèyàn a máa ń ṣe àṣìṣe ìmùlọ́yẹ́ wọ́n ṣàṣìṣe o wọ́n sì wà yẹn lọ́dún ti kẹ́ wọn ní tender age bí age 32 wọ́n ti gé member House of Rep ní 1992 wọ́n lọ lọ́ndà SDP so gbogbo tó di 2015 wọ́n tún wọlé senator àwọn ẹ̀kọ́ àdẹ́pọ̀ ṣe jù wọ́n lọ tọ́wà ní ipò kankan òdìbò náà ṣe so bí ẹ bá ṣe owó tó wà lọ́wọ́ ohun tó ń dúpẹ́ rẹ̀ á tún máa retí mi so tí ìrẹ̀ wá lé kan gbà kan tí ò bá bọ́ sí ní omi ìpè kéèyàn lọ pé bí ìkẹ́ ìṣe báyìí fẹ́ dàgbò nǹkan ọdún ìyá tó ń ṣòro á tún you keep your eyes on the ball lọ́wọ́ tó ń ṣe ìdòkú ń di àrò ẹ ti gẹ̀ẹ́tẹ̀ so a nílò sùúrù àti ìfarabalẹ̀ nǹkan tá a bá ń ṣe. so èyí náà gbàgbọ́ pé reward system nínú ẹgbẹ́ ó pọ̀. ó ṣe ní káàkiri nìyẹn. wọ́n sọ pé pọ̀ ó ló pọ̀. táwọn máa ń sọ lóòrì yẹn tó bá wà lórí ọ̀lẹ́bà àwọn ọba tí ẹ ra. àwọn tí ò ṣe rárá àbí tọ́jú ẹ̀ tó ń takò pé àtirájú òní débẹ̀ àrílára àwọn bíi lílo kan tí ó dọ́ fáwọn náà wá ń jẹ́ ń bẹ̀ ń sìn. tẹ́ bá sọ bẹ́ẹ̀ ẹ̀rì sọ ṣùgbọ́n látàyé ayé bó ṣe máa ń rí nìyẹn láyé àwọn bàbá Awólọ́wọ̀ náà aláwọ̀ tó yẹ kí ọ̀nà ò bá wọn sọ pé bàbá kan ọmọ ẹ̀ akọ́ọ̀dé láti ìlú ìwà pàdé pé ọmọ yìí sọ́wọ́ yìí lọ́mọ yìí ẹni kó wá rí ibi lọ́la ọmọ tó ìgbòǹgbà tó ń ṣe wàhálà kan ṣe wẹ́ẹ̀tì tó ń sunlé wọn ná á dẹ̀ fún ní nǹkan ó tún ní ṣe pẹ̀lú orí so pẹ̀lú pé alábàjá ó mọ̀ ní lọ́ọ̀kì o orí yóò lọ ń pè ní lock ẹ understand at the same time ṣé ẹ dáhùn pọ̀ dé pé wọ́n tẹ̀ gẹ́gẹ́ òṣèlú rí láyé tẹ́lẹ̀ ṣe wàhálà rẹ̀ kàn rí nǹkan kan rí ara. àwọn olórí ò rí irú àwọn bẹ́ẹ̀ yẹn. àwọn ò rí irú àwọn bẹ́ẹ̀ yẹn ṣé ó ní í ṣe pẹ̀lú kádàrá àti bẹ́ẹ̀ lọ́n bá ṣe ètò nǹkan ṣé wàá rí òṣèlú tá a wá ń ṣe yìí náà a tún láti fi ìgbàgbọ́ wa ká fi kọ́ lọ́rùn ká fi òṣèlú wa ká fi kọ́ ìgbàgbọ́ lọ́rùn téèyàn bá jẹ́ bí mùsùlùmí àbí kìrìsìtẹ́nì yóò mọ̀ pọ́lọ́run wà lókè tí ìsíwọ́ ọjà san àwọn kan wà lẹ́nu dẹ́ pé wọ́n ń jẹ ìgbádùn òṣèlú lẹ́nu àbí ipò ńlá tí ìsàn náà ṣiṣẹ́ yẹn lẹ̀ tó bá wọn òbí wọn náà ṣe àwọn bàbá tàná àwọn ìyá tàná tó bá rí ọmọ ọlọ́mọ wọn á ló sọ yí kárí pé ọ̀pọ̀ ọmọ ẹ tó sún o ọlọ́run wọn wọ láyé náà ọmọ tí wọn náà lè ní àwọn mìíràn wá ń fa ọmọ tí wọn náà ń fa gòkè ìṣègùn lélẹ̀ bá ṣe yẹn máa ń jẹ iṣẹ́ ìyá ṣiṣẹ́ ní tẹpọ̀ ọmọ yẹn ló máa jẹ́. mo fi béèrè ọ̀rọ̀ kan. so ok kádàrá ìbá gbọ́ yé. kára lè sọ pé nínú ẹgbẹ́ òṣèlú APC lẹ́ni tó jẹ́ the rallying figure l'Oyo State ẹ kí n fi lápá ẹ̀fẹ́. because we have one abi you say your tẹ̀lera always the one tó gbé yẹn náà lè rallying point lẹ́ni as God will have it ní former governor you understand aláwọn former deputy governors àti láwọn ẹni bí ẹni èèyàn bí àwọn àgbàlagbà kódà aláwọn tó bá wọ́n lọ́wọ́ lùgbà wọ́n gbé wa lẹ́ni aláwọn tó bá bọ́ lẹ́gì lùgbà tó pàwọn ẹ ti train wọn ṣé wọ́n fẹ́ da nǹkan wú wọn pé ta ni leader wọn ta ni rallying point wọn ta ni kíní kan ẹni jẹ́ mẹ́ta yìí a ṣe nǹkan tó ń pè ní congress nígbà tá aláwọ̀ rallying point gan tá a ní rallying figure gan àárí tó àárí ṣe ó dàrú ó sì olókè mọ́ arákè ni ẹ̀rọ aláàbí rallying point ní ìsìn a ṣe world congress kò sí wàhálà a ṣe local government congress kò sí wàhálà a ṣe state congress kò sí wàhálà kílẹ̀ tí wọ́n á tún sọ púpọ̀ tó bẹ̀rẹ̀ gbọ́ náà lọ́la ẹ̀yìn ń retí ká ní rallying point bò léde àwa ní rallying point. nǹkan táwọn èèyàn ń sọ ní sọ èkó tá ní ìpàdé yẹn sọ ni pé àwọn tó ní ìlọsí Àbújá tí yóò ní pé àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ APC tó ń ṣiṣẹ́ takuntakun ẹgbẹ́ nǹkan báyìí fún ẹgbẹ́ nǹkan báyìí fún wọn pé nǹkan tó fà á tó fi dàbí ẹni pé bí àwọn òun lọ́jọ́ bá tí gíga àti ẹ̀. àwọn òun Àbújá tó fi fún wa ní mínísítà tó fi fún sọ ọmọ wa di
chairman FIRS àwọn òun là bí adé fi gbogbo àwọn ọmọ adé fún onípò tán fún wọn ṣé rí Tinubu ò kì í ṣe ọmọ kékeré olóṣèlú so àbátọ̀rọ̀ yìí dáadáa ni so and edemoko Oyo State àwọn sọ nípa Ọ̀yọ́ State àwọn sọ̀rọ̀ nípa Ìbàdàn the political party of the South West kò sẹ́ni kankan láyé yìí tó máa fẹ́ ojú rí náà ìpínlẹ̀ Ọ̀yọ́ sódà kan nílò mi akọ́ tí láti ṣe sùúrù díẹ̀ gbogbo nǹkan tá à ń rí ń sìn á nílò jù bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n kì í ṣagídí kì í ṣe ká máa blackmail so ká máa ń ṣe wàdùwàdù àwọn bára èmi dandan tí ò bá sí mi àyà dàrú rí àyà ṣe gbogbo náà ti ń ṣe irú ẹ̀ tó bá báyìí tí bá wúlò fún ẹ ń kọ́ ṣé ní sọ pé ọ̀sẹ̀ àní mínísítà ni aláwòrán tó wà ní kù ńlá. mínísítà wà bọ̀ mínísítà yẹn náà kò sí mi ẹgbẹ́ náà ó kù ń bẹ̀. kì í sọ ọmọ Nàìjíríà. ẹ̀wọ̀n Nàìjíríà náà ni. pé kì í sọ ọmọ náà ẹ̀dẹ́ ṣé kì í ṣe òun ló jẹ́ candidate wájú ẹ̀sìn ṣé kò náwó. owó báyìí ni. so ní 2019 ó náwó fẹ́ gbẹ́ òṣìṣẹ́ ẹgbẹ́ lẹ́yìn tí Oyinde Ìyáde Oyinde Òwe ọ̀dọ́ ọ̀dẹ́nu. ẹ ti gbàgbé ìlànà á ti lọ pẹ̀lú àná ọ̀la ń sẹ̀ni kankan mọ́ tí ń sẹ̀yọ́ la so ẹ̀dá mú bẹ́ẹ̀ lẹ́yìn wọlé ọmọ náà dùn náà lọ́la so tó wà bẹ́ẹ̀ yẹn wúwo láti fẹ́ lọ òṣèlú ṣe rí bó ṣe rí nìyẹn á ti fi gbé á ti fi sẹ́yìn àrùn sí gba àwọn yẹn mọ́ ẹ̀ǹkan ọ̀tọ̀ nìkan ṣọmọ Ghana ni kó àyẹ̀wò kẹ́ńtọ́ mú ọmọ fún àgbẹ̀kọ́ wá gé mínísítà ṣẹ́nìkan sọ pé ẹ̀ńtà rẹ̀ rò pé bí yóò lè bọ̀ ṣiṣẹ́ òun ló ń yẹn. ẹ ṣá bí a tán bá jọ ṣiṣẹ́ papọ̀ táwọn náà ní sùúrù gbogbo sùúrù ten preaching sí táwọn náà bá ní sùúrù yẹn gbà ẹ̀ ó ṣeé ṣe kí ẹgbẹ́ ìṣòro yìí wá ṣẹlẹ̀ nígbà tó lọ wá kára pé ẹgbẹ́ òní wọ́tà sí wọlé ńkọ́ ní ìtúbọ̀ sí pàní wọlé láéláé gbogbo kálukú tó àṣìṣe ti mú pàwọn àṣìṣe 2019 àṣìṣe 2020 àṣìṣe but tí kálukú realize pé inú àṣìṣe yẹn àṣìṣe ní 2019 àṣìṣe wáyé sígbà náà lè unity forum náà ló lọ nígbà yẹn èdè kan ò bá ní ìdìbò APC gọ́dọ̀ ní 2019 èmi náà wà àwọn tó ń bínú lọ. fẹ́ sọ̀rọ̀ kan mo lè fẹ́ kẹ́ bá yẹn náà wọ́n máa sọ kínní kan pé an eye for an eye makes everyone goes blind. bọ̀ mo wá rí i pé nínú ẹ̀yin olóṣèlú nǹkan yẹn common gan. pé an eye politician is vindictive you understand so ṣùgbọ́n kò sí tó fẹ́ gbé wa dé nísìnyí ẹ̀ nínú ẹgbẹ́ ìṣèlú APC lẹ́nìí o ṣe rí it rains everywhere. àwọn ohun táwọn sọ ikọ̀ wà peculiar sí APC o ẹ lọ sí PDP lẹ́nìí ṣáàtẹ̀ ní nǹkan tó ń sọ kí ní ṣáàtẹ̀ PDP gan lẹ́nìí àwọn tó bá ṣe nǹkan Ṣèyí Mákindé àwọn tó jẹ́ pé wọ́n tẹ̀ yìí lẹ̀ tí gan Ṣèyí Mákindé tẹ̀ tó fi gbó òkè á sọ fẹ́lẹ́ ìkú òní godfather ìyẹn ni pé ìwòrán ìkan tó ń gbọ́dọ̀ sí lẹ́nu àbẹ́ni tó ń bá ṣe tó ń bá fẹ́ ṣe lè wọ́n ṣe ṣùgbọ́n náà ń bá ìṣòro nígbà wọlé pé pàtàkì àwọn ọmọkùnrin lọ́wọ́ so bó ṣe ṣe rí nìyẹn ẹ understand. bí tó bá kọjá fún iye kálukú mọ̀ rí ju gbogbo ẹ̀ lọ kéèyàn máa ṣe nǹkan pọ̀ láníyàn tó bá dáa báyìí ò bá sọ lẹ́sàn Ọlọ́run sọ lẹ́sàn rẹ̀ so nǹkan tó wà ń bẹ nìyẹn fẹ́ni tó bá gbọ́ yìí kò ní dààmú síbi láyé ni ó kọ̀la. ẹ̀yin lẹ́sìn àbí ẹ ló jẹ́ kẹ́ máa sọ̀rọ̀ bí an average Nigerian politician gbẹ́sẹ̀. ẹ ṣe tí o ìsáyà kò jẹ́ mùsùlùmí kò jẹ́ kìsẹ́nì àpòjúṣẹ̀ sí bọ́ọ̀lù lá ní nǹkan tá a gbàgbọ́ bó tó bá lò jẹ́ gbàgbọ́ gan tó jẹ́ mùsùlùmí tó jẹ́ kìsẹ́nì tó yìí ò bá yẹ òye ayé ò bá yẹ èyí kọ̀wé dààmú ni èèyàn máa dààmú ni aláǹsọ fún ipá wọn pọ̀ kí àwọn bàbá wọn kàwé wọn lẹ́yìn kankan àmọ́ wọn lé ní wọn ti ga léèní ní tí àbá wọn ṣe lè lánàá lọ́rùn rò tó fi gbá ọmọ wọn ga gbọ́ àlẹ́ wọn báyìí kọ́ ló jẹ́ kàn mọ́ wá ga jù wá lọ. so now ẹ believe pé as a politician tó bá ní ìgbàgbọ́ nínú ẹgbẹ́ tó ń ṣe tó gbé tá a lè dé kò ní bóyá favour ẹ̀ àbí kò favour ẹ̀. á dúró síbẹ̀ àdàmà abẹ orí àmà abẹ ọlọ́run ẹ̀. ẹlẹ́yìn náà ṣe yí fún àwọn 2019. 2018 ti ẹ̀ ní 2018. kẹ́kọ̀ọ́ ṣẹlẹ̀ láàrin mi àti ọ̀gá wa nígbà yẹn ìyẹn ló ṣe gbogbo àwọn òun iṣẹ́ tí mo ṣe 2015 ti ọ̀rọ̀ ọ̀dọ̀ wa tọwọ́ ṣayé Abíọ́lá Ajímọ̀bí so kó wá ṣẹlẹ̀ afẹ́ dìbò olúwa government a dẹ̀ lọ bá wọn bàbá akẹ́ọ̀kẹ́ wọ́n dẹ̀ promise wípé n tí mo fẹ́ mú náà tó mo ti mú o ní gọ́ọ̀mẹ̀ntì mi dẹ́nìkan ò ṣe rí eléyìí àwọn ọmọ ẹgbẹ́ tó bá láǹbíṣọ́ councillor chairman vice chairman ẹ lọ yẹjú ẹ̀ ẹ lọ pé ìnáyà dá sí mi ìbáyín dá sí wọ́n promise wa mo dẹ̀ bẹ̀rẹ̀ sí lórí rédíò káàkiri mò ń ṣe interview pé káwọn ọmọ ẹgbẹ́ máa gba fọ́ọ̀mù o pé a máa wà free a máa jẹ́ kó jẹ́ wà credible a máa wà free ẹni ìsọ̀bọ̀ tẹ́yìn gbọ́ ó bí pélé nu wọn abúlé di pé ó kọ́ àtàlẹ́ ṣe primary bó ṣe kì wáyà China nìyẹn bá kí wa bá kẹ́ ọ̀kẹ́ pé nǹkan yìí ò rí bẹ́ẹ̀ mọ́ o èmi ní nǹkan o èmi ní tí bá fẹ́ ni o n tó bí èmi nígbà ẹlẹgbà so ẹni yìí kò gbé lóòótọ́ sí ìlérí tó ṣe bí mi ṣe lọ nìyẹn àtẹ̀lé lọ tán làwọn kan kó àjọ community forum ẹni tí ó lọ sí. èyí ti lẹ kí ẹ tó fọ́ọ̀sì lọ bẹ́ẹ̀ èmi ti bínú
báyìí pé irú ọ̀rọ̀ wo lélẹ̀ torí ọ̀dọ́ bàbá kẹsàn láti China ìbí wọ́n ọ̀dọ̀ ìbáyìí mi àti àdáni kan lájọ wà ń bẹ̀ wọ́n ṣe náà àdéṣọ́ ń yẹ ẹ̀jẹ̀ mọ́ irú ìyàwó lélẹ̀ ẹ̀ mọ̀ pẹ̀lú ìbínú pé mo ṣiṣẹ́ tẹ́lẹ̀ wọn ọ̀tẹ̀ wọ̀dọ̀ mi wọn ṣe wá wọn ṣàwó so bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ìṣẹ̀lẹ̀ sí mọ́sìn báyìí ìwáṣìṣẹ́ náà ni mo ṣe bí níbẹ̀ ìfẹ́ kí n bí níbẹ̀ ó sì gbogbo tó bá ń fẹ́ lóṣèlú ló máa rí lọ́pọ̀lọpọ̀ gbà ntọ́kọ̀ọ̀kọ̀ ó ṣẹlẹ̀ ntọ́ láàkì ó ṣẹlẹ̀ so ìyá go wà á develop this case àkọ́kọ́ tó lè fi bí ẹ̀dá bí bínú jù lóṣèlú kò lè ní kankan wà á ṣe sùúrù wà á dẹ̀ tó rí ìpòṣẹ́ rẹ̀ wà á change strategy ẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà. so now I believe pé why tá àkókò wa kókó jọ ṣiṣẹ́ gbà yẹn ẹgbẹ̀rún wọlé ju kẹ́ra jẹ́ ti opposition lẹ́tọ́ nẹ̀dà ní àwọn tá a ṣe gbà yẹn tá a sọ̀rọ̀ gbà yẹn àti ìrìmúlẹ̀ bíi báyìí o láti ọdún 8 sẹ́yìn. tẹ̀sí lè rí mú. pẹ̀lú ìgbọ́ náà n tó ṣe àwa náà ti máa ti ń ṣe àwọn aráabí náà tí ẹ yé di ẹ lè pé bẹ́ẹ̀ ilé tí ẹ mọ sí yé dìnnà bọ́dẹ̀ ìbámu ẹ lè pé lè dì ṣùgbọ́n n tó ṣe àwa ń pa yẹn n tó ṣàwọn ń sìn ju títí wa lọ. tó rí tí wa lọ kò sẹ́gbẹ̀rẹ̀ kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́ a lè pè lẹ́gbẹ́ bí òun bá ń ṣe ẹgbẹ́ APC honestly ẹ lọ wo àwọn èèyàn tó wà ní ẹgbẹ́ kọ̀ọ̀kan ẹgbẹ́ ọ̀hún síra wọn pé àwọn ẹni bí ènìyàn bí èèyàn tó wà ní PDP ẹ̀ tó wà ní ADC tó wà ní SDP gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀kú ọ̀pọ̀ ẹ wá pọ̀ ọ̀pá fún ẹgbẹ́ sẹ́gbà àwọn tó wà ní APC. tẹ bá ń ka yẹn bí ọdún tó jẹ́ ní bí ènìyàn bí èèyàn tẹ ń ka ọgọ́rùn tẹ bá ń ka ẹgbẹ́ ni ẹ bá ń ka ogún ẹ rí ìgbà kan mọ́. àwọn èèyàn wá ní pé ìgbà tí ẹgbẹ́ yín náà wà ń bẹ̀ ń gbà yẹn pé ní ìkọ́ báyẹn pé ẹ lè ṣọ̀nà ó kẹ́ kílù kẹ́ ti ọ̀nà ó pé ìbọn yẹn tọ́jú ẹgbẹ́ yóò kí n tọ́jú àwọn òṣìṣẹ́. ìgbà ló ṣe lè ìjà yẹn náà ni àkẹ́sàn náà sí àwọn fi ń bọ́jú ṣe rí kò sí lọ́nà kan tó máa fẹ́ wà nípò tó lóun fẹ́ fìyà jẹ anybody. ó lè má gírí tọ́sí wọn pátá ó bá wà sí ẹ̀tọ́ o ṣùgbọ́n ó ní ṣe pẹ̀lú availability of resources ni. a kì í rà gbogbo pín pé òkú kú lè ní o gbọ̀ngàn ọmọ ẹ̀rọ bàrà jà so mọ́tò mẹ́ta ló dé ìdìbò mẹ́rin ẹ jẹ́ ká lọ fún ara ọkọ̀ kan sí kán lè pín kọ̀ọ̀kan mẹ́ta iná lẹ́pẹ̀ fún ọ bóyá wọ́n ó tà ní owó pé owó ẹ̀ ní o bí yẹn sọ fún ẹ pé ìwọ mọ́ọ̀mù ń bẹ̀ ẹ̀ so n tó bá wà ní gómìnà á lò gómìnà tó wà níbẹ̀ lé ní ẹ̀ lè fi wí àwọn tó ti wá sẹ́yìn àwọn tó wá sẹ́yìn wọ́n ń làágùn láti rí owó náà ni láti jàjásọ àjárọ̀ wọ́n ti sì kí náà lọ sùn gan kó má lè kan kó máa dẹnu dàdá pọ̀ lọ́wọ́ lọ́nà ẹ̀ ní wà yé ìwọlé tó bá ti wá wọlé dandan ni èèyàn láti náwó yẹn síbi kan so dáhùn ọba sówó ni ayé gba ayé zero allocation ayé kan máa fún 1.5 billion naira kí wọ́n ìbìtì máa jẹ́ 1.6 billion sówó tó wọlé gan kò tó sọ gbogbo gbèsè owó oṣooṣù owó rẹ̀ ṣiṣẹ́ sí aráàlú tẹ́ ẹ bá nípa ẹ̀sán owó oṣù nìkan tẹ̀sí ẹ̀ka lórí aráàlú ló mọ̀ wọ́n sí pé wọ́n máa bínú ìyẹn ló fà á tí àwọn Nàìjíríà fi wà nípa tẹ̀sán yẹn pé pension ìgbà àwo ẹ bá bàgbé pé nígbà tájú ẹ̀mí ọkọ̀ wọlé 2011 nígbà tó 2013 àwọn AUP Union of Pensioners wọ́n láti fún Ajímọ̀bí ní àmì ẹ̀yẹ nítorí táwọn nígbà yẹn àwọn ò rí ẹ̀rí tó tọ́jú àwọn pé kò sí tó tọ́jú àwọn bẹ́ẹ̀ yẹn rí ṣùgbọ́n nígbà tí nǹkan tó yí padà tó wọlé òkà nǹkan mọ́ nǹkan change wọ́n wá di tara wọn ẹ̀sìgẹ́dẹ̀ so owó tó wọlé ńgbà yẹn nǹkan tó ká ní nǹkan tó ń ṣe ẹ̀ ní fi wéyìn sí dẹ́pẹ́ ìwé yàfìyàfì ló ń wọ bẹ́ẹ̀. àwọn èèyàn ní kò sí nǹkan tí ẹgbẹ́ yín ó fẹ́ fi campaign mọ́ nǹkan tó ń sọ nìyẹn pé kí ló fẹ́ fi campaign pé civil servant now pé wọ́n ti wọ̀ pé àwọn ò lè padà sí. àwọn síbi dáná ní ẹ̀ sọ yẹn ihu ẹ̀ máa gba ayé mọ́ ẹ̀ máa gbọ́ àwọn síbi dáná sọ yẹn òye yé wọn kò sáàmùkú mẹ́kànnú ní àwọn kíta wọn civil servant yẹn wọ́n mọ ohun tó ń ṣẹlẹ̀ ṣe bí nígbà tó bá wọlé ọmọ yìí tó ń wọlé wọ́n sì mọ̀ pé kò ṣeé ṣe fún gómìnà kan láti dé sìn owó tó wá wọlé kó wá lọ jókòó tì kó bọ́ tọ́jú wọn bẹ́ẹ̀ gbọ́n ọmọ ọdún 22 sí gómìnà lẹ́nu yóò sanwó oṣù yóò sanwó òṣìṣẹ́ yóò sanwó àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ẹni kẹ́kọ̀ọ́ orí bí láti IDC dandan ni kò sẹ́ńtẹ̀ lè gbé síkẹ̀lẹ́ lẹ́nu o kí ẹ pé yóò sọ pé òun mọ̀ jẹ́wọ́ lówó torí owó yẹn ti ń wà àti create wealth Nàìjíríà ti wà in abundance tó ẹ jẹ́ ká dúpẹ́ fún Tinubu ká dúpẹ́ fún ọ̀rọ̀ Buhari ṣe pé ìtẹ́wọ̀n sẹ́wọ̀n bá nu tí campaign bá bẹ̀rẹ̀ sí i. ẹ jẹ́ àjọ pàdé ń bẹ́ẹ̀ ṣe bí àwọn tó ń sanwó oṣù náà ní sí ẹbí lọ́wọ́ wọn náà bí tẹ́tí wọ́n fún wọn ní nǹkan wọn bá méjì padà lọ́wọ́ wọn ni àfẹ́ bẹ́ẹ̀ ṣe yí campaign ọ̀bẹ rẹ̀ àwọn náà mọ ibi tí ẹjọ́ àmì ìtẹ́tí fún wọn lápè ìyàtọ̀ ní jẹ́ wọ́n mọ̀ ẹ̀yin náà mọ̀ àwọn mọ̀ owó ṣe gan mọ̀ fi ìyàtọ̀ ń jẹ àwọn lẹ́yìn ṣe bí àwọn òṣìṣẹ́ sọ yìí ajọ́gbéyà náà ni alọ́yíyàn ọ̀rẹ́ nù wọn alọ́hùn ẹ̀yà alálàbàáṣe
àìláwọn tó yẹnu wọn gẹ́gẹ́ gọ́ọ̀rọ̀ wa ní tí òṣèlú tó ní nǹkan sọ fún wa àìwọ́n mọ́ yà àṣírí gọ́ọ̀rọ̀ Seyi Makinde tó tún sí àlọ́wọ́ tẹ́pẹ́ àsìkò tí ètò láti sọ́ta gbogbo à ń gbata sí bílíọ̀n à ń jókòó tẹ̀ ṣe àwọn òṣìṣẹ́ ọmọ ni wọ́n mọ iye tó wọ́n ìtàn ná gbogbo káàsì ọ̀nà kìlómítà kan ká sọ pé 5 billion láfi ṣe àwọn òṣìṣẹ́ ní lẹ́kọ̀ọ̀bì yẹn lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèlú ní wọ́n wà dọ́mọ́ǹtì wọ́n ṣe kankan wọ́n kàn sọ oṣù fún wọn ní iṣẹ́ tán lọ́kọ́ yunifásitì tán kọ́ ní polytechnic wọ́n lè ṣe lọ́fíìsì wọn kọ̀rẹ́tàsì tán ń gbélé wọn lórí ìyá gidi ń jẹ owó gan. bá ìjọba ìgbà ní ṣàgbẹnusọ tó bá gbàyàn sí dánwò tí ń yà ní àríyàn ó sọ fíìlì fẹ́káǹsì ní tó bá wà lè máa gbòsíṣẹ́ ìkànnì tá a wà ń sìn báyìí kọ́ òní kẹ́ máa tẹ̀síwájú kọ́ ló jẹ́ kẹ́ àmì yẹ́dá gbòòsè inú gbòòsè ṣe é sanwó oṣù wọn iṣẹ́ wọn tó ń ṣe ní ẹ máa ṣiṣẹ́ láti gbowó oṣù ẹ̀ kìí ṣe àṣọ onífẹ̀ẹ́ nìkan tó mò ń sanwó oṣù ìṣàyẹ̀wò ẹni pé yàrá bímọ ní ìsìnkú ni mò ń bọ́ mọ́ mi mò ń fún lóúnjẹ nígbà tó ní fún yẹn kí ló bí fún. nígbà tó mo dúró wà bá nìyẹn pé ó tọ́jú ọmọ rẹ̀ tún dá wà fún ọmọ kò sóbì tó bá bímọ tí ò lè tọ́ tí ò bá ti tọ́ ọmọ ogan ẹni èpè ní àbíyọ́wò so téèyàn bá ń gba bíi 30 billion lóṣooṣù l'Ábùjá tí hb dẹ́ ìyè bá bá bíi 15 billion naira ẹ dákun ẹ jọ̀ọ́ ń bolo fẹ́ yáàdì sípò ní sanwó owó tó fẹ́ san ti wà ńlẹ̀. wàá san náà ní náà dandan ni kéèyàn san ní Nàìjíríà lé. kò yẹ kó tiẹ̀ kì í yẹ campaign rárá. ní Nàìjíríà lé dákun ẹ jọ̀ọ́ sọ ìpínlẹ̀ tí ń jẹ owó oṣù lé ní o nípa títí tàtà Àbújá. tẹ bá ní kíkọ sí láti dé ní ti gbọdọ̀ ìjù ẹ yá. ṣe pé láti dèrò àná ni ẹ jẹ́ ká let's give it to this government. I'm not working for the government but we have to right from day one when this government was sworn in. Not in sanwó. Nínú nígbà tí nǹkan ò tí ìgbà tó dé máa rọ̀ bíbá owó ni. bọ́n ṣe lu ẹrí tó tilẹ̀ sí ìdáyẹn dìbà owó ni. ẹ̀yin lẹ́yìn sọ bẹ́ẹ̀. owó yẹn fún àyìnlẹ̀ ẹ jẹ́ kó wá sọ báwo dìbà owó. ṣé ọbẹ̀ mi àdínà ọbẹ̀ ìjìbá nílé dé ṣe ìwé Macon engineering services ṣé náà fi sanwó oṣù ni. wọ́n yàn fún owó ọ̀dọ́ bóyá pé owó àpà wọn làwọn fi san owó fún òṣìṣẹ́ ìjìbọ̀ owó àbúrò mi sàbúlá lè jù náà kí a bá ń sọ owó òdo bá dé wọ̀ tálẹ̀ bàbá mi ò nígbà tó pẹ́ tàbí bàbá wọn fún sanwó òṣìṣẹ́ náà. àṣìbò wa lọ sọ fún àwọn èèyàn wa delegate láti sọ pa àwọn òṣìṣẹ́ kí má bè lọ́wọ́ ẹjọ́ kí ni population àwọn òṣìṣẹ́ gan kí ẹ bá sọ pé ratio ẹ̀rí o sí àwọn aráàlú yòókù. Full research ìwádìí tá a ṣe 110 to 115,000 there really need something called. kí ni population ratio wọn sí ọ̀dà. that's 2%. so 98% yòókù ńkọ́ ta ló ń tẹ̀kẹ́ àwọn. ẹ dáhùn. inú òun bí lọ́wọ́ inú ìsá ló ń tẹ̀kẹ́ àwọn ẹ̀rọ̀sán ṣe rí òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ kó gbó oṣù rẹ̀ dènàwọ́ wà yòókù náà fún àpẹẹrẹ sí nígbà tí don plan ṣẹlẹ̀ ní Bukky àti gọ́ọ̀mù Seyi Makinde gba 30 billion naira mílíọ̀nù náà wọ́n tán bá àdúgbò yẹn ní òṣìṣẹ́ ìjọba. yòókù wà táwọn ṣe fún ọ lẹ́tọ̀ọ́ wọn. wọ́n fún wọn lẹ́tọ̀ọ́ wọn. àwọn aráàlú yòókù. wọ́n ní aka wọ́n lé àwọn yẹn. iṣẹ́ yìí lẹ́sìkéètì kẹ́ni kan fún ọ lẹ́tọ̀ọ́ wọn. iyì kan wọ́n lọ́rọ̀ lọ́wọ́ fún ọkọ̀ sáà ìbílẹ̀ rẹ̀ kí lè ṣe talẹ̀ fún lówó. ẹnjọ́dá ti ń parí lọ́sì báyìí wọ́n dákọ̀ pé àwọn fẹ́ ní báyìí níye báyìí. ara àwọn tó yẹ lókè àwọn tó tó fò lókè lọ́bẹ̀rẹ̀ 300 million. fún ọ ní 1.5 million naira. ẹ dákẹ̀jọ ìgbòho káfí ẹ̀ ṣiṣẹ́ múlẹ̀ àbí káfí ṣe tí. ẹlẹ́yìn kó pamọ́ fún kíni tí fàìsì ò bá tó àṣírí ayẹ kẹ́kọ̀ọ́ òní mọ̀ pé kọ́ báyẹn ṣẹlẹ̀. ṣáàrí àti wà 2026 báyìí o àwọn 2027 ẹ jẹ́ kí àwọn candidate kan yìí máa kábẹ̀rẹ̀ campaign ìgbà yẹn lẹ́tọ̀ wá rí ìwé yẹn tí gómìnà Seyi Makinde tán jẹ́ gangan. àwọn náà jẹ́ alátakò yìí o àwọn akọ́lá máa sọ̀rọ̀ àwọn tó súnmọ́ wọn tó jọ ṣiṣẹ́ tẹ́lẹ̀ òṣìṣọba tó wà ní ẹgbẹ́ wọn ọ̀rọ̀ ni ó gbọ́ tàbí wà máa tó àṣìdè wọn fún gbáyé bẹ́ẹ̀ àrùkọ́ ẹni tá a ti bìrì àti àṣìkè sí yẹn. ẹ jẹ́ tó ṣẹ́rí ìjọba ẹ̀ bí mi ṣe ń wo san the more tí ẹ̀yin olóṣèlú ṣe wọn direct wọn the more tó ṣe ń yí mad victorious. ní 2019 no one gave Governor Seyi Makinde the chance he won. 2023 he won. so èdè kan fojú wo pé bóyá torí pé wọn kì í ṣe sọ̀rọ̀ síta. ṣé ilé iṣẹ́ ìlú náà wá tó wìn náà. èmi bá àwọn. ọ̀ lè lọ fún tó pẹ́ẹ́n. tí wọ́n fa wọ́n lẹ́tọ̀ọ́ láti. ẹni tó àyàkálẹ̀ lọ kọ́ fi ọmọ wọn kalẹ̀ ó máa jẹ́ different ball game. You understand? Take the bank. ó sọ̀sẹ̀ yìí 2019 ìwé ọ̀rọ̀ lè rí bíta rẹ̀ mọ́. APC ló ń dìbìtì APC ní 2019
APC ló di APC ní 2023 kò ń ṣe páwọn náà lọ fọ́fún láàfẹ́ yẹ faith ní kádàrá bọ́lá ti kádàrá ẹ̀ pé Seyi Makinde yóò ṣe 2 times lọ́pọ̀ ní Ọ̀yọ́. ló jẹ́ kí gbogbo gbùdùgbùdù lẹ́sẹ̀ yìí wọ́n bẹ̀ sí. bí kádàrá yí padà tó wọn bá ti kọ́ pé nǹkan ó ṣẹlẹ̀ á padà sílẹ̀. kẹ́kọ̀ọ́ yẹn tó wá yí padà báyìí. wọ́n lọ fún third term wọ́n ò fún ìfà ìgbà wọn kó lọ fún third term. láwọn fàyàn lẹ̀ ọ́. jẹ́ kán fà á kárẹ́ ni ẹ̀ kán fà á bó wá wọ̀ kán fokùn sí lọ́run tó máa fà á bọ̀. tíbi wá bá wa ń bẹ̀ wá bá yà ló ń bẹ̀ gbogbo àwọn èèyàn náà tó máa support wọn alásákúlá odùs àwọn victims wọ́n á support wọn àbí gbogbo ọ̀tọ́ ìbàdàn nínú wọn ní agbó shopping complex wọ́n á support wọn gbogbo ọ̀tọ́ ìbàdàn wọn wọ́n sọ di ẹsẹ̀ ìdánilẹ́lẹ̀ wọ́n àti gbogbo ẹ̀ náà máa gbogbo wọn náà ní gbogbo káàbà ń dán àwọn òkè ògùn Ògbómọ̀ṣọ́ Ọ̀yọ́ Ìbàràpá so gbogbo tó bá jẹ́ tọ́ àwọn èèyàn 33 ká máa lò fún ẹnìkan yẹn méjì wọ́n á bá gbogbo wọn náà ń bẹ̀ gbogbo àwọn tó fojú wọn gbilẹ̀ tán náà wọ́n lẹ́wọ́ gbogbo àwọn Gbẹ́láròmí gbogbo àwọn hallelujah gbogbo àwọn jọ́gọ̀ gbogbo àwọn bàbá ilé bá gbogbo àwọn tí wọ́n ti fi ibi sú wọ́n á bá wọn ń bẹ̀ àwọn yẹn ò tí kúrò ní ẹgbẹ́ wọn. wọ́n á bá wọn ń bẹ̀ yé ò rí dán nǹkan tó wúyẹ yín náà nǹkan tá à ń sọ tẹ́yìn náà dẹ̀ mọ̀ dáadáa ẹ já débẹ̀ à ń lọ bẹ̀ láìpẹ́ kò sí wàhálà. mo wo ṣàkóso kankan nígbà tí ẹ ṣe convention yìí àbí ṣe congress yìí lẹ́nu jẹ́ mẹ́ta yìí. Before now mo rí i pé àwọn èèyàn ti máa ń sọ ní àwọn zones Ògbómọ̀ṣọ́ Ìbàràpá Òkè Ògùn pé àwọn náà lẹ́tọ̀ọ́ láti di gómìnà. òótọ́ ló ń sọ. orí tí Ìbàdàn nìkan ní mọ̀. báwo kan tó yẹ kó ìkan máa di gómìnà. ṣùgbọ́n nígbà tí a wá wo àwọn tí ẹ̀yàn láti jẹ́ ìmọ̀ àṣàkóso ẹgbẹ́ APC nísìnyí mo rò pé chairman sí Òkè Ògùn náà ti wá. precisely ó wá láti Saki East. ṣé wàá ṣe ó yá máa wá láti zone kan kò sí lè ṣeé ṣe yìí. kò sí lè ṣeé ṣe nígbà inú ìṣẹ̀lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wa èrí nígbà wo gómìnà Kọ́lápọ̀ Ìṣọ̀lá ọmọ akẹ́rẹ́ ni wọ́n pàdé adábàdé wọ́n ti wá wọ́n ti wọ́n gan ẹni gómìnà SDP ńgbà yẹn alága àgbáyé ọmọ òrùkọ ní akẹ́rẹ́ kankan náà ṣe chairman SDP chairman ńgbà yẹn ọmọ òrùkọ. nígbà yìí dára dé dùbú. ní SDP so kò dín ọkàn lọ́wọ́ o pẹ̀lú àwọn èèyàn mọ́ ṣẹ́rí ẹgbẹ́ wa ń sìn ẹgbẹ́ APC ẹ rí i pé a ti jẹ́ pé ewu ayé pé ààrẹ dì láti ṣe àwọn nǹkan tá à ṣe rí bíi a fẹ́ create love program from everybody ẹni tó bá ti láyà kó wọ̀ kálukú kọ́mọ́sọ̀lẹ̀ BU ọ̀rẹ́lẹ́yẹ̀ Òkè Ògùn Ọ̀yọ́ Ògbómọ̀ṣọ́ Ìbàràpá tó bá ti jẹ́ mọ̀ fún qualify tó kójú òṣùwọ̀n jáde lásìkò gba fọ́ọ̀mù rẹ̀ ṣiṣẹ́ mọ̀ wọ̀ pé torí pé alága ààyè ibi tó wà wá mọ̀ wò ibi tó ti wá o mọ̀ wò ibi tó ti wá ẹnìkan alága kan wá síbi kan ìyẹn ò di ọ lọ́wọ́ ìyẹn ò di ẹ lọ́wọ́ kò sẹ́ni tí ò lè dìde bá ti jẹ́ ọmọ ẹgbẹ́ tó dẹ̀ kójú òṣùwọ̀n jáde ṣe tẹ́ ẹ kó o ṣe ẹnìkan gbọ́dọ̀ nìkan rí ẹrú lọ́wọ́ lẹ́fẹ̀ẹ́ nìkankan. ṣé bẹ́ẹ̀ ni decisions ìkọ́gbà tó ń ṣe kí ni electoral amendment ń sìn wọ́n ti wí pé ìṣẹ́dá kó jẹ́ pé bẹ́yà consensus or kó jẹ́ pé direct primary so why did there consensus náà ti ní àwọn. consensus yìí ò dàbí ìbọ̀sùn aláàbáyé ẹ̀ẹ́dẹ́gbẹ̀kan mú ẹnìkan ló ń ṣe bí bẹ́yẹn o béèyàn mẹ́wàá bá jáde sí pé wọ́n fẹ́ ṣe aspirant wọ ẹgbẹ́ kan tó wá náà fẹ́ ṣe consensus náà mẹ́nìkan àwọn tó kù tó dé àwọn mẹ́sàn-án yẹn wọ́n láti put into writing kan kọ́ pé philophagion ni mo ja wàhálẹ̀ fẹ́ ní òwúkẹ́ ní ìlú lọ tí wọ́n sì sáyìn rẹ̀. tó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. ìyàwó ni a jẹ́ ìwọ lọ sójú wa. tí o bá ti wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ kan lọ́ọ́ dàrẹ́ kárí àdáná rẹ̀ ẹ̀ ń bá lé ẹ̀kọ́ kó jáde kan tó lẹ́yìn rẹ̀. sọ yẹn la fi máa ké ìbí ọ̀wá tilẹ̀ àti consensus ẹ lọ ṣe direct primary àwọn ẹ̀ ti bẹ̀rẹ̀ àti fún direct primary àti register àwọn ọmọ ẹgbẹ́ àti forúkọ àwọn ẹgbẹ́ sílẹ̀ so ẹ tí ì bá sọ̀lẹ̀ kó mọ́ lọ máa blackmail ẹ̀ kan pé wọ́n ti Amẹ́ríkà láti ibì kan ìbọn náà jáde lọ ṣiṣẹ́ rẹ̀ lọ́dọ̀ àwọn ọmọ ẹlẹgbẹ́ lọ mobilize wọn bá wọn sọ̀rọ̀ sọ ọdún fẹ́ gbọ́ sọ fún wọn kó dẹ̀ tán tó wà sí fún tó bá débẹ̀ tán àwọn èèyàn support. torí nìsín kí everybody máa rò pé bóyá àwọn Ìbàdàn. wọ́n lọ́wọ́ lẹ́ o. kò bá jẹ́ Ọ̀yọ́ kò bá jẹ́ Ògbómọ̀ṣọ́ kò bá jẹ́ ọ̀lẹ́ olóṣèlú ní bọ́n máa ń sọ ìyẹn pé Ìbàdàn kan kìíní kan ọ̀lẹ́ olóṣèlú tó ìbá ti sọ̀lẹ̀ jáde ṣẹ́dẹ̀ kó o ṣe ó kàn díjọ́ kó wá máa gbóòdù social media kó wọ́n blackmail àwọn èèyàn kó jókòó sílé jáde lọ ṣiṣẹ́ báwọn ọmọ ẹgbẹ́ sọ̀rọ̀ báyà ló sọ̀rọ̀ wọ́n á support ẹ tó ayé ẹ̀ tó bá ti ìmájà àṣàkà ibi làwọn ṣiṣẹ́ fún. ayé pé àwọn ọmọ ẹgbẹ́ wọn wá gba fọ́ọ̀mù lọ rẹpẹtẹ ó fowó ribi gba fọ́ọ̀mù
yóò wáyé ayé ìtẹ̀sọ́lẹ̀ kan yẹn tí wọ́n á mú ẹnìkan kò lè ṣẹlẹ̀ mọ́. ẹnìkan ò lè impose ẹnìkan lẹ́nìkan náà lọ́wọ́ lẹ́ni. ẹ̀rọ bá tẹ̀lé ẹ̀kan lọ bá pé ọ̀jáde kó báyọ̀ sọ̀rọ̀ pé báyìí lè kẹ́ ìdìbò fún o ẹ bá dìbò fún o sì fún náà ẹ bá ti wọlé primary òun ni àwọn sòṣìṣẹ́ last support lẹ́gbẹ̀ẹ́ tiwa. àdèrè nìkan kan lẹ̀ obìnrin ní ó ní o ọ̀dọ́ ní ó ní o àgbàlagbà ní ó ní o tó bá tó lè láti pé tó o sì ní requirement nípa ètò ẹ̀kọ́ tí èsì ọ̀daràn tó sì jọba ẹgbẹ́ disguise the starting point for everybody. ìdí nìyà. ọ̀rọ̀ pọ̀ tí a fẹ́ sọ ṣùgbọ́n àsìkò gbà wá púpọ̀. mo lérò pé tó bá ti yá tá a bá tún kọ̀lẹ̀ fún yín ẹ̀ tún ń dá wa náà. àwa ní èyí lẹ́ẹ̀ máa wá àwa lẹ́ẹ̀ máa bá gbàgbà iṣẹ́ tá a gbà lé nígbàkigbà tẹ́ bá ti pè wá a ṣèlérí fún yín pé tá a bá ti wà láàfíà ò tẹ́mi sí wa tí àyè sí wa a mọ̀ jẹ yín. ṣe ìbéèrè pọ̀ tá a fẹ́ sọ ṣùgbọ́n àyè ò gbà wá. níbi àsìkò yìí ni a máa fi àdàgbà ètò Mic Uncensored rọ̀ sí ní ọ̀sẹ̀ yìí. nígbà tí ó bá tún fi di ìgbà míì tí a ó tún mú àlejò míì wá tàbí nígbà míì tí a ó tún wá bá alàgbà Wàsíù Ọláwálé Sadare tá a tún gbà wọ́n lálejò. mo ní ó dìgbà o.